as well as providing them with skill and opportunity to excel. They attack the president. Leave him alone. Your great people, Senator Obasani, the great people of Kaduna loves you. And that extends to our commitment to democracy, justice, and dignity of life. You are a good leader, and I am very happy with you. I think I am a lucky president. I am overwhelmed by the warm reception of the government and the people of Kaduna State. I am particularly impressed with the peaceful atmosphere prevailing in this state. This is sharply in contrast with the tense and toxic atmosphere when I visited this state in year 2022. To bringing Gwari local government for the electioneering campaign, we almost have to move the entire battalion. I have it on good authority that you can move to bringing Gwari today around midnight without fear of attack. Peace is the hallmark of development. That's why you are able to channel a vision that is sharp and yielding results. Àwọn people here, ó dàbí pé wọ́n ti ń yí o. Ó dàbí pé àwọn people yìí ti ń yí. Kò tẹ̀ sí iota of respect rárá fún a whole president. He is still the president, for God's sake. Wèrè tó fẹ́ lọ attack the president. Ẹgbọ́n náà, ṣó de bọ́ọ̀bù mọ́ra ni? Àbúrò lọ lagimọ́ president lórí. Kí ni gbogbo wèrè yìí gangan? Kí ló fa òṣì yìí gangan? Kí ló fa òṣì yìí? Fídíò tẹ̀wò yẹn, only 2 minutes, at least 2 minutes 30 seconds. And wọ́n dẹ̀ ṣì ń fà, wọ́n ò tí ì rí fà. Senator Uba wà lórí ìjókòó ń bẹ̀ yẹn o. Àwọn elders and leaders tí wọ́n, they were there. They are there sitting, watching the nuisance. Tó fẹ́ lọ attack the president. Ẹ wá, ẹ gbé wèrè lẹ̀ o. Ẹ gbé wèrè sílẹ̀. Tinubu might not be good to us in Yoruba land, but níbi tá a bá dé yìí, kò lè jẹ́ pé Buhari ló dúró tó ń sọ̀rọ̀. Kí ọmọ Yorùbá kan sọ pé lọ attack ẹ̀. If kí àwọn ọba wà lórí ìjókòó, wọ́n gbọ́ máa fò dìde ní. Tọ́kẹ̀sì àwọn senator, àwọn governors, a whole president. Ẹ ṣe fẹ́ lọ lagimọ́ lórí ni, àbọ̀ fẹ́ lọ ti ṣubú. Appreciation to the security officers. If they are not smart enough, ṣe fẹ́ lọ ti Tinubu, ṣe fẹ́ lọ ti ṣubú ni. Please, if ṣẹ́rí ẹ̀dẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé kò sí immunity lórí president ni? Fídíò yìí dùn mí o, ó dùn mí gan ni. Ó dùn mí gidigidi. Torí pé a lè sọ wípé àwọn bàbá wa wọ́n ṣe dáadáa. Kẹ́kọ̀ọ́ máa wá ti gibọ̀ wọn lójú níta. Kí ni wèrè, kí ló ṣì gangan? Bẹ́ẹ̀ náà ni gómìnà kìíní jọ̀wọ́ nísìn. Tí Tinubu lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ló ń jálẹ̀kùn tó pé mí àyín late dé. Lẹ́yìn tó ní pé protocol àti president bá ti wọlé. Kẹ́nìbọ̀dì kó máa wọlé wọn kọ́ ti gate, wọ́n ti gate. Ẹja gate mọ́ Tinubu mọ́ president lórí. Kí ló fà gbọ́ ní ìwà nuisance tẹ̀ ń wí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé president ò deserve respect ni? So over 2 minutes,
Even the president is telling, leave him alone. Leave him alone for what? Leave him alone for what? I told you toss in a kere did you koko did you move at all? Ṣé láyé Abacha wọ́n lè ṣe bẹ́ẹ̀ ni? Ṣé Buhari lè wá sí Èkó, Ògùn State àbí Ọ̀yọ́? Tó lè wá sí Àkúrẹ́ àbí Oǹdó? Àbí anywhere in Yorùbá land as the president? Kí ọmọ Yorùbá kó láyà kó ló fẹ́ attack ẹ̀. Èmi rò bẹ́ẹ̀ ó ní protocol. Ó lójú àwọn tí wọ́n lè wọ bí tí president wà. Èmi rò bẹ́ẹ̀ security máa wà here and there ni. Àbí tẹ́bá wá sílẹ̀ Yorùbá nìkan ní security máa ń pọ̀. So báwo ló ń ṣe wọlé? Ta ló fún láìvì? Tó mọ̀ pé inú hall àbí plan work ni. Ṣé géèmù ni? Tó bá ti di ẹ̀kọ́ disgrace ẹ̀. Tó bá ti di ẹ̀kọ́ fàlàṣọya. Àbọ̀bọ̀ lọ sọ́bọ̀ kó pariwo Allahu Akbar ọ̀kẹ́ bí Tinubu gbùmù ni. Tó fẹ́ lọ bomb everywhere ni. Let us know. Tó fẹ́ lọ pariwo Allahu Akbar kẹ́bí ti blow dànù ni. Kí ni gbogbo wèrè yìí gangan? The same way tí wọ́n mú wèrè kan. Asọ́fẹ́yìn bàbá pé kì í ṣe kankan náà ṣùgbọ́n ẹ fẹ́ gbà mo sọ fún yín pé ìyá tó ń jẹ tálíkà lọ́wọ́ ó wà ní gym ó ń ṣe exercise ni tó bá yó tán ó máa jẹ olówó o bẹ́ẹ̀ ṣe ń gbà kan máa disrespect wa kókó ẹran jẹ oko nílùú wa ká mú wọn lọ sí station kẹtù ti àwọn ọmọ yín mọ́lé kí order wá from above wípé kó fi àwọn sílẹ̀ tí wọ́n máa wá sórí TikTok wọ́n máa sọ fún wa pé àjẹ́ kankan. If they can do this to the president, tó bá yẹ pé Ọọ̀ni, ẹ kì í show video kan fún yín, tó bá yẹ pé Ọọ̀ni tàbí Àwùjalẹ̀ tàbí Aláàfin wà lórí ìjókòó níbi tí Buhari wà tí ọmọ Yorùbá kan wá ṣe irú eléyìí if tó má tẹ̀ máa bire tó máa ṣe kí lè wọ́n máa ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Listen to this. Your name? Na Bello Aiki. Bello Aiki. Hey. From which state? Bro, here me I grow. Now here me I grow. From here me I go. From which state? Did I ask you? Now from here me I grow. I grow for Badamu. Which state you from? Which state? Which state you? My mother no tell me which state. Him na here. Say na here him grow. Wait now. Wait. Your mother no tell you where you from come? Na here him tell me I grow. Where your mother dey? There over Namu. Your father uncle? I no get father. Father I don't die. You no get father? Yeah. What you gonna do for a bush or bush here? The train cow. With the train cow? Yeah. For which bush? For damn now. Now go show the cow. Wait till say if I ask a question, the answer is small. You don't hear? No go for the cow now. Wait now, wait. Wait till you can't do for inside town, inside this place where you come so. I just come out to come back food now. You come back, you can't do anything. Beg food now. You come back food. Yeah. Who you know for this place where you come back food? I don't know body now. Even though he hungry, he go ask, he go come out come back food now. If you dey hungry. Person when he give you cow, no say you go eat. Food don't finish now. He don't go sada. He no back up. The food don't finish. That's why. Now you dey come, you dey work out partner for people community for night. Wetin dey inside be say we wey dey this area no be say one find time we call security na una know wetin una go do na to check the cow. Even I wan go see the cow, na wan leave am, una go leave am. No, me I no go follow. Nobody go follow am go. For here, that make us call una. Wait. No be Obanamu cow dey here, Who the person get cow? Wetin be name? Abubakar dey na here before they stay. You know na why they carry machine they come here down. They stay here before waiting. Where the person? Now the cow dey there. Where the Abubakar dey now? He dey for Obanam now. And your person get your cow now. Opanam dey stay. Yeah. Now Opanam build house. Yeah. Now you now come dey for a bush or bush here. They train cow for am. They train cow for am. You know back home. Now who wait small. Now who give you the land where they train the cow? Nobody give me the land. Now he say make us stay there. Now he say make stay there. Because of cow get what you chop.
ṣe bó sọ pé tó bá mewúrẹ́ so mọ́lẹ̀ ló máa fún ní pákí. Can you imagine? Láàárín òru olóhùn wa beg fún food ní estate. Ilé face me I slap you ní Nigeria of today. Ṣé yóò lè wọ àdúgbò kí yóò kàn wọ street kó lóhùn wa beg fún food ebi when you are hungry you go come out na kò feel remorseful rárá. Audacity yẹn infantry yẹn ó wà lára wọn. Oligarchy. These are the people that are ruling everywhere. They believe they are born to rule. Now Delta States ni wọ́n bí sí. Ta ló bí ìyá òsàbí tó ti wá fún. Bóyá ìyá ẹ̀ tẹ̀lé màálù láti dá gbangban àbí orúkọ wọn máa ń pè àwọn olú wọn. Tó bá ti yẹ tó bá tiẹ̀ nílùú. Bóyá Mali ni ìyá ẹ̀ tẹ̀lé màálù. Dé Delta State. Orí Delta State kò lọ mọ́ ó bímọ síbẹ̀. Eléyìí tí ń bá àwọn ará Delta State famọ̀ gọ́nà nísìn. Tó bá máa fi ṣe díẹ̀ òun náà tún kí ẹnìkan mọ́lẹ̀ òun náà tún bímọ. Wọ́n máa wá pàtàn irú ìtàn tó pa fún wọn Benue State nísìn pé wọn ò lè lé àwọn kó Benue State àwọn bàbá àwọn ti wà ní Benue State. 20 years 30 years to come kí ni ọmọ eléyìí àbàbá àwọn ọmọ Delta fà. Ṣé bá ẹ̀yin báyìí ẹ̀rí nǹkan tá à ń sọ fún yín. Ṣé bí ẹ̀rí nǹkan tá à ń sọ fún yín bàbá Tinubu mo ti sọ pé títí di July 1st 2025 yìí tó máa pé ọdún mẹ́rin tí Sunday Igboho fi wà lẹ́yìn odi mo ní wọ́n máa wá fún yín every time ni. Kò kí ń ṣàyìn nìkan o àti gbogbo ẹ̀yà gbogbo alẹ́ Yorùbá. Ṣé Sunday Igboho bú Buhari? Ṣé Sunday Igboho ó lọ attack Buhari? Ṣé Sunday Igboho tẹ̀lé súnmọ́ bí tí Buhari wà? Yet ó ní kó lọ pamọ́lé. Ó ní kó lọ pa ti di sí ẹ̀yà gbogbo alẹ́ Yorùbá tí ní kò ṣe sí. Ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́ ó wà ní jíìmù ni o. Ó ń ṣe tírénì lọ́wọ́. Ṣùgbọ́n tó bá di pé ó gbé wéètì tán tó bá mú ẹ̀yọ̀ bàwá náà sọ́wọ́. Tí wọ́n bá ètè rí tó bá kọlu Tinubu sí tó dúró aláwọ̀ wákìbáwò tẹ́bí tí explode kí ló máa sọ. Wọ́n máa wá fi ilẹ̀ Yorùbá cascos. Wọ́n ka wọ́n lọ́wọ́ wọ́n ka Bíọ́lá wọ́n ka gbá wọ́n ka wo wọ́n wá fi ẹ̀yìn wọ́n wá fi yín cascos fún wa. Èní kétéjì sọ́fìn ọ̀la kétéjì sọ́fìn tójú bá ti ọ̀fìn ojú ti kété. Àwọn wàtẹ́wì ó ń ti èmi fídíò yìí dùn mí o. Fídíò yìí dùn mí gidigidi gan ni ọ̀tọ̀ ní show tí mo fẹ́ ṣe. Abẹ́ kí ni mo pé fáànù dùn báyìí pé mo ṣe ń làágùn. Mi tí fídíò yìí dùn mí ọ̀tọ̀ ní show tí mo fẹ́ ṣe. Benue tí bàbá Tinubu lọ mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Now imagine this. Tó máa ètè tó bá Tinubu tó máa forí gbà nǹkan kí la máa sọ. Ṣé àwọn tó wà ń bẹ̀ yẹn sì tí wọ́n jẹ́ àwọn senators wọn senator Uba wà ń bẹ̀ o. Other senators from the northern part of Nigeria wọ́n wà ń bẹ̀ o. Wọ́n ò lè dìde kí wọ́n sọ èdè wọn sí kí wọ́n mú wèrè wọn so. They were all sitting. Wọ́n kò jókòó síbẹ̀ ni. Even though the president is talking about peace. Ṣé wọ́n lè fẹ́ peace? Ṣé wọ́n jẹ́ tó fẹ́ peace lójú yín? Tó bá ti Tinubu bẹ̀yẹn tó bá ṣubú ńkọ́? Ṣé lè ò kí ń ṣe plan work? Ṣé lè ò kí ń ṣe plan work? Ibi tí wọ́n system tó program Nàìjíríà dé nísìn kódà tó bá bímọ nílẹ̀ Haúsá president á lọ síbẹ̀. Emir Katsina wọ́n ti géètì níbi ìgbéyàwó ọmọ gọ́vnọ̀ pé president ti wọlé kò sí immunity lórí president ilẹ̀ Yorùbá ni president Nàìjíríà ọmọ wọn ti wọlé sílẹ̀ Yorùbá tó jẹ́ president kò sí immunity lórí ẹ̀ ni àbí tó pa fẹ́ jẹun náà láti wọ́n máa pe màálù ní bọ̀dà. This thing is getting out of hand. This thing is getting out of hand. Mi ò rí Sunday Igboho ṣe tí Buhari fi ní kan lọ pa. Bàbá Tinubu lè ṣe ọ̀hún tẹ̀lé sọ wọn kan wọ́n ní leave me alone. Even though Tinubu sọ pé don't fight for me don't pity me Bàbá Tinubu even if I am not pitying you I am pitying ilẹ̀ Yorùbá. Abeg make I stop for here because inú ti ń bí mi kó wọ́n lè kó máa padà sí pé òkété mi afẹ́ máa tún ojú ọmọ ẹ̀ ṣe àwa sọ di kòtò. Kó wọ́n gbé bí ṣe ń ṣe ṣó yìí pé ó ń dùn mí báyìí ṣe fún Bàbá Tinubu kó báyìí kó máa padà wàá bú ẹ̀yìn tẹ́jẹ́ gbàgbà ilẹ̀ Yorùbá. Ẹ kì í stop níbi bíi
Yorùbáwùyí lórúkọ mi ẹ bá mi share fídíò yìí fún gbogbo àwọn tó yẹ kó kàn ẹ jẹ́ kí wọ́n rí Tinubu almost attack ní Kaduna ó ti wá ga báyìí ó ti ga gidi gan ó ti lágbára gan ni Yorùbáwùyí lórúkọ mi if you love this show ẹ bá mi share fáwọn èèyàn ẹ bá mi tẹ thumb up lórí ẹ̀kọ́ circulate ẹ̀kọ́ comment opinion yẹn kọ sí comment section ẹ fi Sunday Igboho sílẹ̀ o bá Tinubu ọ̀fọ́n rẹ̀ ti tọ̀ sí gbẹ̀gìrì anyhow ẹ jẹ́ kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ o àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀tàn àdòdìdí ẹ wà lórí ìtẹ̀ ni wọ́n ń ṣe tí ẹ̀tọ́ ń ṣe tẹ bá kú òun bẹ́ẹ̀ ńkọ́ káwọn olórí wọn bá débẹ̀ tí wọ́n ní kọ́ lọ sóyún mọ́ gírí máa wọlé káàkiri lẹ́yìn mọ́tò ẹ̀yẹ́ gbálẹ̀ Yorùbá pé ra yín níbi tẹ́ bá ti ń gbọ́ o èdè tẹ́ bá gbọ́ láàrin ara yín ẹ sọ fúnra yín o kẹ̀ṣe normal. See you on my next show. If you have not subscribed to this YouTube channel, hit the subscribe button yín, kẹ́ wá tẹ notification bell yín, kẹ́ tẹ sí all. Ẹ jẹ́ kí n rí opinion yín ní comment section. Freedom for Sunday Igboho. Free Sunday Igboho bàbá Tinubu. Ẹ gbèsè kó lákàntì ẹ̀. Kó ní ká kú dúró láàyè ẹ̀. Kí ló dé? Ó dàbọ̀. I love you.